nti a fe bara wa so ohun na ni oro nipa osu Rajab ati awon osu ewo to ku akoko na kini nta npe ni awon osu ewo ati pe awon osu ewo woyin ipo wo lo wa ninu Islam e je ka lo mo pe Olorun bo ba leke ola o da awon osu bo se da awon osu yi o sa awon osu kokan nu won o sa awon lesa pelu awon ola ati awon ise ninu awon osu Olorun ba salesa ohun na ni kini awon osu merin kan to se pe ni Olorun oba o sa awon lesa o si gbe ipo won o gbe ga awon osu merin won yi ohun na ni awon osu tan pe ni awon osu ewo awon osu ewo na ni kini akoko ohun na ni osu Rajab ikeji ohun ni osu Zulkaada iketa ohun ni osu Zulhijja elekerin ohun na ni osu Muharram Ibn Abbas Olorun ba wa yonu si atohun ati baba re o so bayi wipe osu ta wi tin se awon osu ewo yi Olorun oba o se ima adese tin yan ba da ese tin yan ba da ese ninu awon osu yi o se ni nti e pe yo tobi pupo fun di eleyi ese dida kiyan jina si papa julo ninu awon ni gbogbo gba kiyan jina sese sugbon papa julo ninu awon osu ewo yi bakan na be se dida bo se man to bi gadagba to ye pe ni n to buku jai ni kiyan dese ninu awon osu ewo yi bakan na ni ise ere teyan ba se ninu awon osu ewo yi eson nla eson banta eson kabiti o nbe fun osu Rajab yi o si je kan ninu awon osu merin ta wi ta so pe ise ere teyan ba se nbe eson nla nbe fun ese teyan ba de da nbe na ijiya nla nbe fun osu Rajab o je kan ninu awon osu ewo ta wi won yi to se pe ni o to fun muslimi ododo ko gbiyanju lati ma se alekun ni bi iwa isora ni bi kini kiko sinu awon nkan iwo muslimi bodo wa is o bodo salekun iwa isora to ba nwa isora tele tele to ba di inu osu awon osu iwo ta wi won yi to se pe ni Rajab je kan nu e ko gbiyanju ko je ki isora to nwa isora to nwa ko je ko tun lagbara si ni bi kini ni bi kiko si awon nkan iwo ko de gbiyanju bakan na ko je ki ise re ohun ko se kini ko ma po dada ninu awon nkan to wa je kiyan to ye kiyan wa sora nbe ohun na ni kini awon asise to se pe ni opolopo awon eyan ti ko sinu e awon asise yen eyan gbodo wa sora nbe ninu osu Rajab yi eyan gbodo wa sora ninu awon asise yen bi kiyan ma sa osu Rajab lesa pelu awon erun kan to n pe ni irun oga ibi irun oga ibi awon kan lo dadadale yen ti o fese rinle adadale ni bidia ni to je pe ninu akoko jimo ninu osu Rajab lo ma na won kin kan erun erun oga ibi ko sin to njo be ninu Islam adadale ni imamu wa imamu nawawi o so kan pa erun oga ibi o ni kini pe adadale to buru jai ni to se pe ni opolopo awon afa to je onimimo won tako ni titako to ni agbara ninu awon adadale to dale bakan na ohun na ni pe kini kan sa awon ojo kan salesa ninu osu Rajab yi kan ma na won fi n gbawe won salesa latodo ara won ti o sin to fese rin lenu e gege bi ijo ketadinlogbon kan ma salesa pe awon ma gbawe njo na abi ka won ma se ajodun njo na pe nitori pe njo na ni ijo ti se pe ni anabi ririn oru to se irin ajo isra wal miraj gbogbo awon nkan woyi ko sin to fese rin le ninu gbogbo e eyan gbodo wa sora lati jina si awon kan yi ninu osu Rajab tori ninu awon adadale tawon eyan dale ni ti o fese rin le latodo anabi wa muhammad iki olorun ati olorun ko ma ba afa wa agba na bakan na afa wa agba to ko enje ibnu hajar o ni ko si nkan kan to fese rin le nibi pe bi akiyan ma gba awon awe ejo kan ninu osu Rajab kiyan sa awon ejo kan lesa pe o fi n gbawe ninu osu Rajab o ni ko si nkan kan to fese rin le latodo anabi abi pe kiyan wa mu awon oru kan ninu awon oru osu Rajab kiyan sa lesa pe oru yi o awon oru yi o ni ma fi se nofila o ni ko si hadisi kankan to lalaafia tiyan le so pe o fe fi se awijare abi o fe fi se eri ko si fún ìdí eléyìí gbogbo mùsùlùmí òdodo a gbọdọ ṣe kíni a gbọdọ máa gbìyànjú láti máa jọsìn fọlọrun ọba pẹlú ntọlọrun ọba bá ṣe lófin tó fẹsẹ rinlẹ látọdọ anabi wa muhammad kéèyàn dẹ jìnà sí gbogbo àwọn nǹkan tó bá ti jẹ dáadáa lẹ àbí tó bá ti jẹ ìyapa ẹsìn.
to pa Olorun baba leke ola o ti so na alquran bi o ti so na alquran bayi wi pe wa anna hadha sirati mustaqiman fattabi'uhu wa la tattabi'u subla fatafarraqu bikum an sabili dhalikum wasaqu bihi la'allakum tattaqun Olorun ni oju ona mi re o oju ona to si to ni te ba ri oju ona to to ni ko ni kogun e si tele e ma tele awon ona kolokolo awon ona orisirisi ona ye tele tori te ba de tele gbogbo awon ona won yi o ma je ki gbogbo yin kunya e ma kunya ku oloju ona kini oju ona emi olorun oba eleyi asole won olorun oba ni to n so fun yin ele je nti o ma se kini ti o ma paya olorun oba Allah